Ẹ kú dédé àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé, aṣeyín lọ́ba fún àánú àti ojú rere ńláńlá láti rí ọjọ́bọ̀ àkọ́kọ́ nínú oṣù ìkẹsàn-án. Ìyìn àti ọlá ni fún orúkọ yín, agbẹ́yìnga Ọlọ́run aláàánú aláàbò olùfẹ́ wa. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ tẹ́ ò gbéyàwó lénìí kó ṣe ayé àti ọkàn wa ní rere o. Kí owó ọrọ̀ ìbùkún àṣeyọrí àlùyọ kí ó bọ̀ wá sílé wa ní orúkọ Jésù, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ èní ọjọ́bọ̀ ọjọ́ kẹrin oṣù kẹsàn-án. Àkòrí tí a ò gbéyàwó sọ pé kíyèsára fún ẹ̀ṣẹ̀. Kíyèsára fún ẹ̀ṣẹ̀. A mú àkọ́sórí wa nínú ìwé òwe orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkọkàndínlógún. Òwe orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkọkàndínlógún. Arákùnrin tí a ṣẹ̀ sí ó ṣòro ju ìlú olódi lọ, ìjà wọn sì dàbí ọ̀pá ìdábù ààfin. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Genesis orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkejìdínlógójì títí dé ẹsẹ̀ ìkọkànléníogójì. Genesis orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkejìdínlógójì títí dé ẹsẹ̀ ìkọkànléníogójì, tí ó kà báyìí pé Ísọ̀ sì wí fún bàbá rẹ̀ pé, ìre kan ṣoṣo ni o ní ìwọ bàbá mi, súre fún mi, àní fún mi pẹ̀lú bàbá mi. Ísọ̀ sì gbé ohùn rẹ̀ sókè, ó sì sọkún. Ísákì bàbá rẹ̀ sì dá lóhùn, ó sì wí fún un pé, wò ó, ibùjókòó rẹ yóò jẹ́ ọ̀rá ilẹ̀ o, àti ibi ìrì ọ̀run láti òkè wá. Nípa idà rẹ ni ìwọ yóò máa gbé o, ìwọ yóò máa sin arákùnrin rẹ. Yóò sì ṣe nígbà tí ìwọ bá jẹ́ alágbára tán, ìwọ yóò já àjàgà rẹ̀ kúrò ní ọrùn rẹ. Ísọ̀ sì kórìíra Jákọ́bù nítorí ìrètí bàbá rẹ̀ sú fún. Ísọ̀ sì wí ní ọkàn rẹ̀ pé, ọjọ́ òfo bàbá mi súnmọ́ etílé o, nígbà náà ni èmi yóò pa Jákọ́bù arákùnrin mi. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́rú. Ọ̀pọ̀ kìrìsìtẹ́nì máa ń fi ọwọ́ yẹpẹrẹ mú ìfẹ́ àti ìfọkàntán àwọn ènìyàn. Nígbà tí arákùnrin tàbí arábìnrin kan nínú Kristi bá fẹ́ràn rẹ, kíyèsí láti má ṣe já wọn kulẹ̀ o, nítorí tí o bá ṣe bẹ́ẹ̀, tí ẹni náà bá sì rí bí ẹ̀ṣẹ̀ sí ara rẹ̀, wọ́n lè má rí ìfẹ́ tí wọ́n ní sí ọ padà mọ́ o. Tí ẹnìkan bá fẹ́ láti fi nǹkan jì fún ọ, ó rí i gẹ́gẹ́ bí ìpèníjà fún ọ láti fi nǹkan jì fún wọn, nítorí wọ́n bá jẹ́ olùfọkànsìn sí ọ, o gbọ́dọ̀ jẹ́ olótìtọ́ sí wọn o. Bí ènìyàn bá ṣe súnmọ́ ọ pẹ́kípẹ́kí sí, bẹ́ẹ̀ ni o gbọ́dọ̀ kíyèsí kí o má bàa ṣẹ́ wọn. Ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run máa ń wò pé nítorí àwọn ni olórí iṣẹ́ ìránṣẹ́, wọ́n lè ṣe ohunkóhun tó bá wù wọ́n, láì wo ti àwọn ènìyàn tí ó fẹ́ràn wọn fún àwọn nǹkan. Ní kété tí wọ́n bá ti di ìlú mọ̀ọ́ká, wọ́n á bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ yẹpẹrẹ mú àwọn tó bẹ̀rẹ̀ pẹ̀lú wọn. Ọ̀tá àwọn kan lónìí ni àwọn ènìyàn tí wọ́n jọ jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ lánàá. Òwe Gẹ̀ẹ́sì kan sọ pé, ní àwọn ọ̀rẹ́ tuntun o, kí o sì pa àwọn ọ̀rẹ́ ti àtijọ́ mọ́. Wúrà ni ọ̀kan, fàdákà sì ni èkejì. Àwọn ọ̀rẹ́ tuntun ni àwọn ọ̀rẹ́ àtijọ́ ni wúrà o. Wọ́n mọ̀ ọ́ o, wọ́n sì fẹ́ràn rẹ nígbà tí o kò jẹ́ nǹkan kan. Bí àwọn ọdún ṣe ń kọjá, àwọn ọ̀rẹ́ rẹ tuntun yóò bẹ̀rẹ̀ sí ní di wúrà. O lè túbọ̀ máa ní àwọn ọ̀rẹ́ tuntun, ṣùgbọ́n pa àwọn ọ̀rẹ́ ti àtijọ́ mọ́ dáradára. Ohun kan tó ti ràn wá lọ́wọ́ nínú ìjọ Ìràpadà lénìí ni pé a mọ rírì, a sì bọ̀wọ̀ fún gbogbo àwọn ẹni tí ó jìyà pẹ̀lú wa nígbà tí a sì kéré púpọ̀ jọjọ. Lọ́nà yìí, àwọn kékeré rí pé tí àwọn náà bá ṣiṣẹ́ kárakára, wọn yóò di ẹni tí a fẹ́, wọn kò ní di ẹni ìtanù. Ọ̀tá tó burú jùlọ ni kí ẹnìkan ní ọ̀tá láàárín àwọn ará ilé rẹ̀ o. Ọ̀tá tó bá ènìyàn jáde tó ń bá wọlé, ó léwu gan o. Àwọn onígbàgbọ́ gbọ́dọ̀ kíyèsára láti má ṣe arákùnrin wọn tàbí sọ wọ́n di ọ̀tá o. Wọ́n gbọ́dọ̀ kíyèsára láti má ṣẹ́ wọn, kí wọ́n má sì sọ wọ́n di ọ̀tá. Ó ṣeéṣe kí wọ́n jìyà fún ọ o,
nígbà tí o bá ṣe àkíyèsí pé ohun kan wà tí o lè ṣe fún arákùnrin rẹ, pè é sí apá kan kí o sì bá a sọ̀rọ̀. Ìwé Mátíù orí ìkarùn-ún ẹsẹ̀ ìkẹtàléníogún títí di ẹsẹ̀ ìkẹrìnlélógún sọ pé nígbà tí o bá tọ̀ Ọlọ́run lọ pẹ̀lú ọrẹ, tí o sì rántí pé arákùnrin rẹ ó ní ohun kan sí ọ, kí o fi ọrẹ rẹ sílẹ̀ níbẹ̀ o, kí o sì lọ parí ìjà, kí o làjà pẹ̀lú arákùnrin náà, kí o tó padà wá láti fi ọrẹ rẹ fún Ọlọ́run. Kíyèsí pé Bíbélì tí ó wí pé tí o bá ní ohun kan sí arákùnrin rẹ, ṣùgbọ́n tí arákùnrin rẹ bá ní ohun kan sí ọ, má fi òkúta ìdìgbòlù sáàárín ìwọ àti Ọlọ́run o. Bíbélì sọ nínú ìwé Róòmù orí ìkejìlá ẹsẹ̀ ìkejìdínlógún. Mi ò lè ṣe o. Bí o bá ti wà ní ipa tiyín, ẹ máa wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn gẹ́gẹ́ bí ó ṣe wà ní ìkápá rẹ. Máa gbé ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Gbogbo ẹni tó yí ọ ká, gbé ní àlàáfíà pẹ̀lú wọn. Kókó ọ̀rọ̀: ìfẹ́ arákùnrin lágbára gan-an, a kò sì gbọ́dọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú. Ẹ jẹ́ ká sọ pé bàbá mi, Olúwa, gbogbo àwọn ọ̀rẹ́ tí mo ti tànù, àwọn ọ̀rẹ́ mi ìgbà àtijọ́, Olúwa ṣàánú fún mi, jẹ́ kí n lè bá wọn dọ̀rẹ́ padà, àti àwọn tí ó ṣẹ̀ mí àti àwọn tí mo ṣẹ̀. Oore ọ̀fẹ́ láti túbá, láti tọrọ fún ìdáríjì, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Olúwa yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment, kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Kí Olúwa kó bùkún fún wa. Ìpàdé wa bí oyin ó dàbọ̀.